Ẹ kúrọ̀lẹ́, àsìkò ìsinmi òní, ẹ káàbọ̀ sórí ètò àfàlọ́ kọ̀mọ̀lásà. Orí ètò yìí lèmi àti yín láti jọ máa ń dọ̀wẹ́kẹ̀, tájọ máa ń múnú ara wa dùn ní ìrọ̀lẹ́ Sunday lọ́jọjọ́ ìsinmi. Ẹ mọ̀ tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí tẹ́tún padà wá. Ẹ ò jẹ́ kí ètò yìí kó sú yín rárá. A ò ní síra wa lágbára Ọlọ́run ọba òkè. Àlọ́ o! Ẹ̀yin tí ẹ wà nínú ilé, ẹ ti mọ̀ bí a ṣe máa ń ṣe, ẹ máa wí pé àlọ́. Àlọ́ mi tòní dá lórí ìjàpá, ẹyẹ àti àwọn ẹranko yòókù. Ẹ̀rí ìtàn tòní ó jẹ́ ìtàn tó mú mi ronú nípa bí agbára Ọlọ́run Elédùmarè ṣe tó. Ẹni kì í sá wò. Ǹjẹ́ ẹ mọ̀ wípé bí àwọn ènìyàn tá ṣe máa ń ṣèpàdé lórí bí àwọn ẹranko, pàápàá jùlọ ẹ jẹ́ n fi èkúté ṣàpẹẹrẹ. Bí àwọn èèyàn ṣe máa ń ṣe òjọ̀pàdé òjọ̀ kan lórí bí èkúté ò ṣe ní mọ́ dalé wa láàmú. Tẹ́ pé tá bá rí àwọn ọ̀rẹ́ wa, ìyá alágbájá, kí ló ń lò láti pa èkúté nílé rẹ̀? Wọ́n jẹ́ ń gbádùn. Tó bá ti wá sọ́lẹ̀ lásán, wọ́n sàpò mọ́ rẹ̀ sí fún wọn, wọn bá ti gbé jẹ, wọn ó kú. Ǹjẹ́ mọ̀ pé bẹ́ẹ̀ náà làwọn ẹranko náà wọ́n ń ṣèpàdé lórí bí wọn ó ṣe bọ́ lọ́wọ́ pàkúté ènìyàn, pàkúté ọlọ́dẹ, pàkúté àwọn àgbẹ̀. Ǹjẹ́ mọ̀ pé bẹ́ẹ̀ náà ni àwọn èkúté náà máa ń ṣèpàdé nínú ìjọba tiwọn lórí bí wọn ó ṣe bọ́ lọ́wọ́ pàkúté eléyìí tí àwọn ẹ̀dá ènìyàn tán dẹ kalẹ̀ fún wọn. Ẹ ti ń rẹ́rìn nínú ilé, èmi náà ń rẹ́rìn. Ṣùgbọ́n ǹjẹ́ mọ̀ pé bẹ́ẹ̀ ló ṣe rí? Òun ló dífá fún pẹ́lòmí ó dẹ pàkúté nígbà míì. Láìmọye ìgbà yóò fi nǹkan sórí pàkúté yẹn, àwọn èkúté yẹn ó kọ̀ra mọ́ yọ ẹran bí ẹja tó bá fi sórí pàkúté jẹ ni. Wọ́n bá ti yọ jẹ, wọ́n ti mọ ọgbọ́n tán dá, wọ́n sì tún rọra sá padà síbi tí wọ́n fi ṣe ibùba nínú ilé irú ẹni bẹ́ẹ̀. Nǹkan kan ló ṣẹlẹ̀ nígbà ìwáṣẹ̀ nílùú àwọn ẹranko. Àwọn ẹranko kóra wọn jọ. Wọ́n pèpàdé jọ, wọ́n kóra jọ sọ́dọ̀ kìnìún olólàájú tí ṣe ọba gbogbo wọn. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní sọ pé ó ti ń kọ àwọn lóminú bí àwọn ẹ̀dá èèyàn, pàápàá jùlọ àwọn ọdẹ, wọ́n ṣe ń dẹ pàkúté fáwọn nínú oko. Bí wọ́n ṣe ń fi pàkúté mú àwọn, bẹ́ẹ̀ náà ń fi pàkúté pa àwọn ní ọmọ. Kí làwọn ṣe? Sáwọn náà ò ní jẹun ni. Ọlọ́run ṣáà dá wọn náà pé káwọn náà mọ̀ wá nǹkan jẹ. Látara nǹkan táwọn ẹ̀dá èèyàn bá sì gbìn náà sáà làwọn náà ra mọ́ fẹnu tẹ táwọn mọ̀ jẹ. Ó ṣe wá jẹ́ tí àwọn èèyàn wá kọjú oró sí àwọn tó tó bẹ́ẹ̀. Níbi ìpàdé yìí ni wọ́n ti mú mọ̀ràn wá láàrin ara wọn pé káwọn mọ̀ ṣèpàdé òun lọ́jọ́ mẹ́jọ mẹ́jọ. Táwọn bá sì ti ń pàdé níbi ìpàdé yìí, àwọn tó jẹ́ àgbà láàrin àwọn yóò máa kọ́ àwọn ọmọ kéékèèké bí ọ̀nà tí wọ́n lè gbà láti bọ́ lọ́wọ́ àwọn èèyàn, ọ̀nà tán lè gbà, ibi tán lè rìn sí, ibi tán lè jẹ sí, tán fi ní mọ́ kó sínú pàkúté eléyìí tí àwọn ọmọ adarí wọn tí wọ́n dẹ kalẹ̀ fún àwọn. Báyìí náà máa ń ṣe ìpàdé wọn lọ́sọ̀ọ̀sẹ̀. Tán bá sì ti ṣe ìpàdé yìí lọ́sọ̀ọ̀sẹ̀ lábẹ́ igi tán, wọn ó máa lọ sílé ẹranko kọ̀ọ̀kan láti lọ jẹun lẹ́yìn ìpàdé. Yóò ti yé àwọn tán máa ń ṣèpàdé Sunday báwọn, tàbí tán sí lọ́jọ́ tán ń ṣèpàdé lọ́sẹ̀. Àwọn tá lọ́jọ́ tá à ń ṣèpàdé bóyá ìpàdé ọmọ ìlú ni, ẹlòmíì níbòmíì ó ti ní ilé ọmọ ìlú tí wọ́n ti lọ ṣèpàdé. Tán bá sì ti ṣèpàdé tán, wọn ó jẹun. Ọmọ ìlú tán tí pàdé kàn yẹn yóò ṣe oúnjẹ fún oníkálùkù wọn, wọn ó jẹun, wọn ó yọ̀ kí wọ́n tó máa gba ilé wọn lọ. Báyìí làwọn náà ń ṣe o. Ẹni tí pàdé bá ti kan, níjọ́ tó bá kan eku ó ṣe oúnjẹ fún wọn. Níjọ́ tó bá kan ìgbín ó ṣe oúnjẹ tó bá lágbára fún àwọn ẹranko yòókù. Nígbà tó wá di lọ́jọ́ ìpàdé kan, bẹ́ẹ̀ ni ọ̀kan lára àwọn ẹranko ló dìde, ló bá tún dáa gẹ́gẹ́ bí ìmọ̀ràn. Ó ní nǹkan kan ṣe ń kan òun lóminú o. Ó ní ṣe bí ìpàdé táwọn ń pè,
ṣebí kí apá àwọn ènìyàn àtàwọn ọlọ́dẹ àwọn ọmọ adarí wọn kó mọ̀ bá káwọn kó mọ̀ bá ara wọn pajẹ mọ́ ni. ó lámọ̀sọ òun ṣe àkíyèsí wípé ní gbogbo ọjọ́ ìpàdé àwọn táwọn bá ti ṣe ìpàdé tán táwọn bá ti lọ sílé ọ̀kan nínú àwọn láti lọ jẹun, ó ní ṣe bára àwọn náà làwọn ń pajẹ. ó ní táwọn bá lọ sílé eku láti lọ ṣèpàdé, eku ó pa ẹja jẹ fáwọn. táwọn bá lọ sílé ẹja láti lọ ṣèpàdé, ó lè jẹ́ pé ẹ̀lírí lòun ó pajẹ ní ó pa fáwọn sínú kòkò tí gbogbo àwọn ó jẹ. ó ní láìmọ̀ ara àwọn náà ni àwọn ń pajẹ yìí, kí wá láǹfààní ìpàdé eléyìí táwọn ń ṣe. báyìí ni wọ́n pe ìpàdé yìí lọ́jọ́ tá à ń sọ yìí o, ni wọ́n bá ní tọ̀ ó dà, òótọ́ ni àmọ̀ràn tí ọ̀kan lára àwọn mú wá yìí o, táwọn bá bẹ̀rẹ̀ sí ní ṣèpàdé lọ́sọ̀ọ̀sẹ̀ táwọn sì ń fi ara àwọn ṣe ara àwọn lálejò, nígbà wo làwọn ò ní run tán. wọ́n bá ní nǹkan tó wá tọ́rọ̀ kàn ní wípé ní ìlú tàwọn yìí o, láàrin àwọn ẹranko yòówù tó wá fẹ́ gba ìpàdé kò gbọ́dọ̀ pa ẹranko ẹgbẹ́ àwọn jẹ fáwọn ọmọ. dípò tí wọ́n fi pa ẹranko ẹgbẹ́ àwọn jẹ fún àwọn, kí wọ́n pòókè rajà, kí wọ́n lọ mọ́ wá ẹran nílùú òdì kejì eléyìí tí wọ́n mọ̀ fi ṣe àwọn lálejò ní o. àwọn sì ti àwọn ti sọ di òfin láti ọjọ́ náà lọ wípé ọ̀kankan nínú àwọn ní ìlú kò gbọ́dọ̀ pẹ̀dé mọ́. ẹni tó bá ti fẹ́ gbàlejò kó lọ wá ẹran tàbí ẹja ní ìlú òdì kejì eléyìí tí yóò pa fáwọn ni gbogbo wọn bá gbà gẹ́gẹ́ bí àbá, náà bá gbà gẹ́gẹ́ bí àṣẹ, náà bá di àṣẹ, náà bá gbà wọlé. báyìí ni wọ́n ṣe ń ṣe láàrin ara wọn, wọn ò sì para wọn jẹ mọ́ ní ìlú ọ̀hún. ṣùgbọ́n lọ́jọ́ kan ìpàdé kan ìjàpá o, gbogbo wa ti mọ̀ pé ọ̀rọ̀ gbogbo kì í ṣe lórí alábàáhùn. lọ́jọ́ tí ìpàdé kan ìjàpá lòun ò lè lọ sílùú òdì kejì kankan, ẹkú tó pa lápámọ̀ ṣiṣẹ́ lọ, nítorí pé òun ó gba ìpàdé lòun ó fi wá ìrìn àrè lọ sílùú òdì kejì kan, lòun mọ̀ lọ wá nǹkan tóun ó fi ṣe àwọn ẹranko ẹgbẹ́ òun ní àlejò. ó ní kò sí nǹkan tó kàn òun o, ní tóun ó kúkú ṣe wà nínú òun. ẹyẹ kan wà ní ẹ̀gbẹ́ ilé ìjàpá tó ń jẹ́ ògbìgbó, ẹyẹ ògbìgbó. bẹ́ẹ̀ ni ìjàpá ló ti ń fojú sun ògbìgbó, ẹyẹ ògbìgbó yìí látọjọ́ tó ti pẹ́. ó ní lọ́jọ́ tí pàdé bá ti kàn án, ẹyẹ ògbìgbó lòun ó pa fáwọn yòókù jẹ. ó ní gàràgàrà ògbìgbó gan tiẹ̀ ti pọ̀ jù, torí bó ti lówó jù òun lọ ládùúgbò, ó sì tún bímọ jù òun lọ, ó ló ti mọ̀ ń ga pásòun jù. ó ní lọ́jọ́ tí pàdé bá ti kàn án, òun ògbìgbó lòun ó pa jẹ fún àwọn ẹranko yòókù. bí ìjàpá ṣe sọ ló ṣe sí o. nígbà tó kọ̀lá kí ìpàdé kan ògbìgbó, nígbà tó kọ̀lá kí ìpàdé kan ìjàpá, bí ìjàpá ṣe lọ bẹ àwọn ọlọ́dẹ ìlú lọ́wọ́ nìyẹn. ó ní kán bá òun sun ògbìgbó, òun fẹ́ kán bá òun sùn, kán sì bá òun pa. àwọn ọlọ́dẹ wọn kúkú ṣe bí ìjàpá bó ṣe wí. ìjàpá gbé ògbìgbó wálé lẹ́yìn tán ti bá a pa tán. ó gbé ògbìgbó fún ìyàwó rẹ̀, ó ní kí ìyàwó òun kó máa yanjú ògbìgbó, kó ṣàyàn rẹ̀, kó sì bá òun ṣe é kó dùn. ó ní àmọ́ kan wà ńbẹ̀ o. ó ní orí ògbìgbó àti ẹsẹ̀ rẹ̀ ìyàwó òun ò gbọ́dọ̀ ṣe mọ́ ọbẹ̀ o. ó nítorí pé àwọn ẹranko yòókù tán bá rí orí tàbí ẹsẹ̀ ògbìgbó nínú ọbẹ̀, wọn ò ti mọ̀ wípé ògbìgbó tí í ṣe ọ̀kan lára àwọn lòun pajẹ fún wọn. ìyàwó náà bá lòun ti gbọ́. ìgbà tó dọjọ́ ìpàdé, bíyàwó ìjàpá ṣe ṣàyàn ọbẹ̀ yìí tán, orí ògbìgbó, ẹsẹ̀ rẹ̀ àti irun ara rẹ̀, ìyẹ́ rẹ̀ tó tu, ó lọ wa ilẹ̀ tó jìn lẹ́yìn ìkùlé ilé wọn, ibẹ̀ ló bò ó mọ́. ó sì ṣe ọbẹ̀ yóò dùn mọ̀ràn. lẹ́yìn ìpàdé, nígbà tán bẹ̀rẹ̀ sí ní ka orúkọ àwọn tí ò wá nípàdé, wọ́n bá pe orúkọ ògbìgbó. wọn ọ̀rẹ́ nìkan kan jẹ́ orúkọ yìí. ìjàpá bá ní
ògbìgbó ò lè wá, ó ní ó ti rán mi pé kí n bóun sọ fún gbogbo ilé wípé ó tẹ òun díẹ̀ ní ara òun ò yá, so ni ò jẹ́ kóun lè wá sí ìpàdé tòní. Àwọn ẹranko bá nítọ̀ ọ̀dà kò burú, kò sí ìyọnu. Gbogbo wọn bá parí ìpàdé, wọ́n bá ń dà lọ sílé ìjàpá láti lọ jẹ àsè eléyìí tí ìjàpá ṣe fún wọn. Nígbà tán délé ìjàpá, ìyàwó ìjàpá ó ti káràmásìkí gbogbo wọn, ó ti gbé oúnjẹ ka iwájú wọn. Bí wọ́n ṣe ń jẹ ẹran yẹn, bẹ́ẹ̀ lẹ́ran yẹn dùn lẹ́nu wọn. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe ìjàpá ẹran yìí mọ̀ dùn yàtọ̀. Níbo a ló ti rí ẹran yìí? Ìjàpá bá ní ṣebí ìlú òdì kẹta sí wa. Ìlú kẹta sí wa ni mo ti lọ bẹ àwọn ọlọ́dẹ bẹ̀ lọ́wọ́ ẹ̀ pé kán bá wá ẹran tó bá dáa pa. Ibẹ̀ náà ti bá ń pa ẹran yìí wà. Àwọn ẹran òun sì dùn, kódà ó dùn ju èyí tá a ti ń jẹ láti bí ijọ́ mélòó lọ nílé àwọn ẹranko ẹgbẹ́ wa yòókù. Gbogbo wọn jẹ ẹran yìí o, wọ́n parí rẹ̀. Wọ́n bá ń lọ sílé wọn. Bí wọ́n ṣe ń lọ sí ilé oníkálùkù wọn tí ìjàpá ní kò ń sìn wọn, lọ́kàn nínú wọn bá dámọ̀ràn pé ògbìgbó tí kò wá pàdé tí ìjàpá ní ó rẹ̀ díẹ̀, ṣé bẹ́ẹ̀ gbẹ́ ilé ìjàpá náà nílé rẹ̀ jẹ́ àyàká kì í. Wọ́n bá dé ìmọ̀ràn rẹ̀ sì dá. Gbogbo wọn ṣe yà sílé ògbìgbó nìyẹn. Ìgbà wọn ò délé ògbìgbó ńkọ́, wọ́n bá àwọn ọmọ ògbìgbó níbi tí wọ́n ti ń wa ẹ̀kún. Kí ló ṣe yín ẹ̀yin ọmọ? Àwọn ọmọ láwọn ò rí ìyá wọn láti ọ̀sán àná tó ti jáde nílé ni. Ìjàpá bá ní bóyá ó ti tún tàpò lọ lúùbò mínú, bóyá lú òdì kejì gan ló fẹ́ lọ, bóyá ó ní nǹkan ṣe lú òdì kejì ló fi ní kí n bóun parọ́ nípàdé pé ara òun ò dá o, òun ò ní lè wá. Gbogbo wọn bá tọ̀ ó dá bí ìyá yín bá dé ẹ bá wa kí i o. Wọ́n bá kúrò nílé ògbìgbó. Bí wọ́n ṣe jáde nílé ògbìgbó tí wọ́n lọ, bẹ́ẹ̀ ni ajá sáré padà sẹ́yìn lọ sí ilé ìjàpá. Sí ilé ìjàpá ẹ̀gbẹ́ ilé ògbìgbó ló kúkú wà. Ajá bẹ̀rẹ̀ sí ní fi mú fínlẹ̀ káàkiri. Àwọn yòókù rẹ̀ bá dẹ́sẹ̀ dúró pé tí ajá ò bá rí nǹkan kan kì í déédéé fi mú fínlẹ̀. Ẹ jẹ́ á dúró ká wo nǹkan tí ajá kí ní ń ṣe ọ́. Ajá ò dáhùn, nísàn fi mú tú gbogbo ilẹ̀ nínú igbó káàkiri. Nígbà tájá ò fi mú fínlẹ̀ dé ẹ̀yìnkùlé ilé ìjàpá, làjá bá bẹ̀rẹ̀ sí ní fi ẹsẹ̀ rẹ̀ wúlẹ̀. Nígbà tí ajá òwú kìíní ọ̀hún jáde ló bá di orí ògbìgbó, ẹsẹ̀ rẹ̀ àti ìyẹ́ ara rẹ̀. Báyìí ni ajá fi eyín rẹ̀ tú gbogbo rẹ̀ síta. Kété tí àwọn yòókù rí báyìí, bẹ́ẹ̀ ni wọ́n pariwo yè pé ìjàpá àsí ògbìgbó ló pajẹ fáwọn. Táwọn sì ti ṣòfin wípé ẹnikẹ́ni nínú àwọn ò gbọdọ̀ pa ẹranko kan tó jẹ́ ara wọn nínú ìlú jẹ fáwọn mọ́. Wọ́n gba ìjàpá láàyè láti rojọ́ bí àwọn ẹranko yòókù bí wọ́n ṣe yabọ̀ ìjàpá àti ìyàwó rẹ̀ yìí. Wọ́n lù wọ́n ní àlòkì, wọ́n lù wọ́n títí tí ẹ̀mí tó fi bọ́ lára wọn. Kí ni ẹ̀kọ́ tá a rí kọ́ nínú àlọ́ yìí? Àlọ́ yìí kọ́ wa wípé bí àlọ́ bá lọ àbọ̀ padà bọ̀, àti wípé kò sí nǹkan kan tó pamọ́ lábẹ́ ọ̀run. Ìjàpá ti rò wípé òun ti pa ògbìgbó, àwọn sì ti da iyẹ̀pẹ̀ bo irun rẹ̀ àtorí rẹ̀ àtẹsẹ̀ rẹ̀ ní ẹ̀yìnkùlé àwọn, àti wípé kò sẹ́ni tó lè mọ̀. Ohun tá a bá ṣe láyé tá a bá rò pé ó pamọ́ fún àsìkò kan ni o. Nígbà tó bá yá, àṣírí kan kì í pamọ́ láéláé. Àṣírí ọ̀hún yóò padà tú jáde fún aráyé gbọ́. Pàápàá jùlọ àwọn amọ̀kùnsìkà tó pa ọmọlàkejì rẹ̀, bóyá o fẹnu pa ni, bóyá o pa gangan ni, tó wá rò pé o ti da yẹ̀pẹ̀ bò, o ti bo àṣírí yẹn mọ́lẹ̀ bẹ́bẹ́, kò sẹ́dá ẹnìkan tó lè mọ̀. Mọ́ gbádùn fún àsìkò yìí ni o. Nítorí pé nígbà tó bá yá, àṣírí tó rò pé ó bò yẹn gbangba báyìí ni yóò padà tú jáde lójú ọmọ aráyé, tí wọn ó sì rí ohun tó ń da sọ̀bù lẹ́yìnkùlé ilé rẹ̀. Nítorí náà ẹ má jẹ́ á máa amọ̀kùnṣèkà bọ́ba yìí ò rí ọ tọ̀run wò ọ́. Àlọ́ mi ẹ̀kọ́ kejì tí mo rí kọ́ nínú àlọ́ yìí ni wípé ẹ má jẹ́ á máa bínú ọmọlàkejì wa, ẹ má jẹ́ á máa ṣe lára ọmọlàkejì. Ìlara gangan kì í ṣe pé tí ìjàpá bá fẹ́ wá ẹran míì nílùú òdì kejì, kì í ṣe pé kò ní rí wá, nítorí pé ó ti ní ògbìgbó lọ́kàn.
ó kórìíra òdùgbò dé ọkàn rẹ̀, ó ń lara òdùgbò nítorí pé ó lówó jù lọ, ó ń lara òdùgbò nítorí pé ó lọ́mọ jù lọ. Ìgangan ni nǹkan tó fà tó fi ṣekú pa òdùgbò. Ẹ má jẹ́ á máa ṣe lára ọmọlàkejì, ẹ má jẹ́ á bínú ọmọlàkejì dé pé a ṣekú pa wọ́n, bóyá ikú tẹ̀mí ni tàbí ní ara, bóyá fífi ẹnu wa pa wọ́n ni tàbí fífi ìbọn pa wọ́n. Bákan náà ni ọ̀nà méjèèjì òun ni ó jẹ́. Ọlọ́run ọba òkè yóò sì ṣàánú fún gbogbo wa. Ẹ̀kọ́ tí mi rí kọ́ nìyẹn. Ẹ̀yin náà rẹ́kọ̀ọ́ mi nǹkan bí? Ẹ lọ comment section, ẹ lọ tẹ̀ síbẹ̀. Ẹ̀yin ò tí ì like ìkànnì yìí, ẹ lọ síbẹ̀, ẹ bá mi tẹ like. Ẹ bá ti rí ìka tó gbé sókè yẹn, bá ti tẹ̀, ẹ ti like rẹ̀ náà nìyẹn. Ẹ ti fi ṣe kóríyá fún Olúwatóyìn Ayọ̀olúṣọlá. Olúwatóyìn Ayọ̀olúṣọlá yín náà ló ti mú ìtàn tòní wá fún yín. Ìpàdé wa lórí ètò yìí ó tún di lọ́sẹ̀ tó ń bọ̀. Ẹ mọ̀ pé Ògbómọ̀ṣọ́ náà ti gbé mi o, níbi tó ti ń jẹ̀ka kan tó fẹ̀ kan yànbọ̀ lé. Kó tó wá di ọjọ́ mẹ́jọ ńkọ́. Mo ní ire o, ire kàǹkà.